Dágunró ò ṣe é jẹ, Dágunró ò ṣe é jẹ, ìṣe tí yẹ jẹ tẹ̀tẹ̀ ẹ mọ̀ jẹ Dágunró, Dágunró ò ṣe é jẹ, Sunday ò ṣe é pa, Sunday ò ṣe é pa, ìṣètẹ́ ẹ̀ pa ara bí, Sunday ò ṣe é pa. Elédùn ọmọ ṣe o, ọba mi ò kò mọ̀ ṣe o, tó wá gbogbo àwa mẹ̀kúnnù, àwa tá à léèyàn, àwa tá à mọ nǹkan kan, àwa tá à lówó lọ́wọ́, àwa tá à ń bẹ̀wọ̀ Ọlọ́run ọba, tó wá gbogbo wa lọ́tẹ̀ tó fún wa ní Sunday Igboho. Ṣé nígbà tí mo ti wo fídíò Sunday Igboho ẹ̀rù ti máa ń bà mí pé ṣé ọba yìí ò ní padà lẹ́yìn àwọn mẹ̀kúnnù báyìí, ṣé ọba yìí ò ní gbàdá báyìí, àmọ́ kò padà. Ẹ ti gbogbo ẹ ti fi bẹ́ẹ̀, ẹ ti lọ bá ní kọ̀kọ̀, ẹ ti lọ bá ní gbangba, kò wá padà, ìyẹn wá ká yín lára, ìyẹn ká yín lára, ẹ̀yin àgbàyà tá fi ń joyè àwòdì tẹ́ẹ̀lé tó máa dìé gbé. Sunday ò bá yín jà sóyè, bàbá olóyè látọ̀run wá, bàbá mi Sunday ò bá yín jà sóyè, èwo ò bá yín jà sóyè, kásẹ̀ pé wọ́n báyìí lè sọ pé àwọn popularity a máa sọ pé òótọ́ ni, torí mi gan mọ tẹ́gbẹ́ wọ́n báyìí lè sọ pé àwọn owó a máa sọ pé òótọ́ ni. Sunday Igboho Ọ̀sà láti ìgbà tí mo ti wà ń pín ní sí mo ti máa ń gbọ́ Sunday Igboho Ọ̀sà, mo jẹ́ sí ẹ wá ṣí wò, ẹ wá ń sòṣì bí ẹran aṣẹ́wó, èèyàn tó yẹ kí ẹ gbárùkù tì, èèyàn tó yẹ kí ẹ gbárùkù tì, kí ẹ bá wọn ẹ̀wọ̀n Fúlàní dáradára ìwí gbogbo tó ń fojú wárí ti tó gẹ́, àwọn ọmọ tó ń lọ sọ́nà òkú wọn ti ń pa wọ́n ń gbọ́mọ pé tẹ̀sí mọ̀ ojoojúmọ́ là ń gbọ́ ní ìlú ìsìn Fúlàní dáradára ń ṣe báyìí, Fúlàní dáradára ń ṣe báyìí lórí ilẹ̀ bàbá tiwa táàsì tó ṣe lórí ilẹ̀ bàbá tiwọn, àwọn akẹ́ mọ̀wọ́mọ́ wá táàsì tó túmọ̀ sí bí ẹlẹ́yà bàbá lápò bàbá tiwa dá kó lọ ṣe nílẹ̀ tiwọn, àwọn aṣẹ́rú nílẹ̀ tiwa, ẹ̀rù kójókòjó wá bá wà nílẹ̀ tiwa nígbà tí ìwọ̀n kékeré nílùú tèmi wà láìta láì fún mi lẹ́wà sílẹ̀ àwọn 12 nígbà mi báyìí anígbàwẹ̀ àwa sì ń jíwèrè káàkiri lóru bí àmọ́ sá gbọ́dọ̀ ṣerú ẹ̀ mọ̀ ẹ wọ́n halẹ̀ ẹ wo Fúlàní tí báyìí náà wo fídíò ọ̀hún ẹni báwọn Fúlàní ṣe lọ ń yọ̀bọ̀n tí àwọn Sunday Igboho ńgbà tí wọ́n lọ bẹ̀ ibẹ̀ wo fídíò ọ̀hún ẹ lè rí wo ṣe bẹ́ẹ̀ ni ibi ní tí pọ̀ mọ́ lọ bẹ̀rẹ̀ balùwẹ̀ ẹ lè rí yìí ń wò ẹ sáà báwọn Fúlàní fòdà ní ìsìnbẹ tí Sẹ́ríkì wọn ti wá rí i pé ẹni tó ń bọ̀ ń tàn yìí o kì í sá díẹ̀ o ó wá lọ ṣe kí wọ́n á sunkún káàkiri ó wá sunkún lọ sí Àbújá ẹ wọ́n á sì tún pé ẹ mọ̀ ọ̀yàn ó dára lójú wípé agbára lẹ fẹ́ lò àmọ́ agbára Ọlọ́run ju agbára àti yín lọ. Ṣé wá rí Sunday Igboho tẹ̀ ń wò ẹ̀yin Yorùbá ọlọ́tẹ̀ tó lè mọ̀ pé Haúsá gan kọ́ ni ó mọ̀ gbégun ẹ̀yin Yorùbá gọ́gọ́gọ́gọ́gọ́ ẹ̀yin àríjẹ nídìí mọ̀ dàrú ẹ̀yin náà lẹ́ẹ̀mọ̀ gbógun ọ̀hún. Ṣé rí Sunday Igboho ọmọ Adéyẹyè wallahi tallahi sọ́bì láì wà sílára kò sí nǹkan tẹ́ fi ṣe ojú yín dà ẹ̀yin dà ẹ̀sùn mọ́tò ṣẹ̀jẹ̀ ń bá yín sọ̀rọ̀ ìṣe tẹ́ ẹ pa wọn ẹ̀mí ìfẹ́ dárúkọ yìí kọ́kọ́ ni o tẹ́ ẹ pa wọn tẹ́ ẹ ní kú mọ̀lẹ́ fi pa wọn tẹ́ ẹ ní tíì ní nkọjá bẹ́ẹ̀ o tí wọ́n bá ti fi bàbá láyé dá ebi ìjọba lè pera yín ẹ fọwọ́ kan Sunday Igboho ọwọ́ yín ò tiẹ̀ lè kàn án ẹni tó pa mọ́ kì í súnbẹ́ẹ̀lì kì í tó gbé ọwọ́ yín ò lè kan Sunday Igboho ẹ wá sọ pé wo ni Sunday Igboho ń wá kí ló tún fẹ́ fowó ṣe mọ́ ẹ rí bó ṣe ń fún yàn lówó káàkiri ni bó ṣe ń fún Christian ló fún Muslim ló fún àwọn alábàáláyé ẹ rí Sunday Igboho ẹni Ọlọ́run dání kò bá yín jà sóyè kò bá yín jà ságbára ẹni tó ti joyè látòdì ọ̀run wà ní Sunday Igboho Ọ̀sà tó ń torí Ọlọ́run ẹ mọ bá wa ṣe bẹ́ẹ̀ sí ń bá wa ṣe lọ ìyá yìí ti pọ̀jù kí wá sí pípẹ́ òníkẹ́ lẹ́sìn dúró ògbólẹ̀ Yorùbá káàkiri ká má bẹ ẹlẹ́jẹ́ fún wa káwa náà mọ rí lédè sí kò jù bá ń lọ Sunday Igboho Ọ̀sà ìbànújẹ́ òní kan yìí lágbára lọ́wọ́ adé òun tẹ̀fẹ́ ṣe fún yín náà orí ọmọdé ti ń ṣàdúrà fún yín orí àgbà ti ń ṣàdúrà fún yín orí ọkùnrin ti ń ṣàdúrà fún yín orí obìnrin ti ń ṣàdúrà fún yín lágbára lọ́wọ́ Ọlọ́run gbogbo ń tẹ́ ẹ ní ìbàjẹ́ òní wọbẹ̀ bẹ́ẹ̀ sì ń bá wa ṣe wípé kíyà ìmọ̀ jẹ́ wá gbé káwọn Fúlàní dẹ́rẹ́dẹ́rẹ́ ká má bàa pa wá tán lórí ilẹ̀ Yorùbá lórí ilẹ̀ bàbá wa ibi tí wọ́n forí wa sọlẹ̀ sí ẹ̀rù sì mọ bà wá àti lọ́lẹ̀ ẹ wá sọ ẹ wo ìjọba kíjọba tí ò bá lè support Sunday Igboho kó bá gbógun ti àwọn tó ń gbógun ti ilé ayé wa kíjọba òun yá fọwọ́dẹ́rán kó máa wòrán lẹ̀ ní o Fúlàní dẹ́rẹ́dẹ́rán mú jàlẹ̀ àbẹ̀ mú sọ kò sí nǹkan tẹ́lẹ̀ Sunday Igboho ṣe nítorí pé kí ni àtùpà la fi ṣe é má gbọ́dọ̀ kú o àtùpà la fi ṣe é gbọ́dọ̀ kú o Sunday Igboho ẹ má gbọ́dọ̀ kú láéláé.